خايفين يا سالم المليء بسؤلك السلام وتدعى القبول لقولي امين والفيل والمنى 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 اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما افاتوغا اكرمكم الله اوالي كويشن مارك ابيري لوا ابيري ني تاني سادوا تاني انيتين سادوا تالي غباكو لاغباجا مادوا سي ورين سادوا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما افاتوغا اي نيسي اغباكو انو اوان كان تولو لوون ني وون لاي كوما راري القران لا كوكو ان شاء الله الذي كنت به تدعون قل ارايتم ان اهلكني الله ومن يرحمنا ومن يجير لكافرين من عذاب اليم فيلا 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 ما فهمت القران كالي ميتا لوجينا اي جماعه تاني سادو اني توبيكي وا ابي كان تريسي لوني اياكم الله واو واي تانكي بو واي تو إن ربكم الله. إمي الله مبايني. إن ربكم الله. نجو نجو لبا ملاي إمي الله. الذي خلق السماوات والأرض. إمي الله أنت مدى سماتي لهلا. في ستة أيام. جمفا كري. بتون سيزيس. لا إله إلا الله. جمفا كري. Et là, qu'on kilo fata fait le jomé dit. On jomé fa. Ah ben là, c'est Saturday. Ben. On parle de l'ansi. Ben. On parle de ni à la messi. À l'ansi, l'on parle. Et là, qu'on jomé. À la messi, l'on parle, il nous voit. اليوم السبت الذي خلق كل بطن اياكم الله اجو ساتدي لولا نغبو تي جايي كوي جايي كوي اي ساتدي لولا دا وخلق الجبال في يوم الاحد بوبو تي جوكي اي او داني ساندي اوكي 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 وخلق الشجر يوم الاثنين او داغو تي جاي دي اي يوم مندي يوم مندي وخلق المكروه اه او دابا نوجي في يوم الثلاثاء يوم تيوزدي بوبو نتو كان ري تو كان كو او دانجو اتلاتا كاي بكيلو في كامي بوبو نتو كان ري تو كان كو Kalau mau kile kami, kami ini, awak hendak dah jual talata. Wakala kanuran, tiada mil arbia. Awak dah sijai ayi malai ayi bobo, malai ayi. Orang jual arba. Allah. Nah, lofa atas ni begini bobo nanti abah kuda. Alarba nu komaje. Kalau aku kelim babeku nau, aku nau. Amin. Alarba nu komaje. Bebe de foundation alarba. Kamu faham bebe foundation limiu alarba. Alarba. Baba kulo liyo ngu alaruba bobere oja bobere se kiko alaruba bobere so alaruba bo mama lole kewu alaruba ojo lo bobere oja alaruba alaruba ni ojo lo ko le ke kullu mabudiya fi yawmil arbiya illa baraka anabi lo nbe bo ta ba kuile ju alaruba albaraka ni ma pari e be ni to pe olohun oda nkan meji jona ju imale no allah to imale si eh oya oya Kalau ngot tengi Malaysia kanan. Ngot tengi Malaysia kanan jauh agburu eh. Jauh agburu eh. Wabat tafi ada wabu fi yom amis. Ada budaba jual la. Awak budaba. Lati jual la mesi. Buk budaba. Kamu lulai itu seje itu seje. Itu yang lekpa itu lekpanya. Itu lekpanya. Jual la mesi. Lati jual itu wak tengi Malaysia. Wabat tafi afi kuli yom amis. Buk jual la mesi. Jorok korol la mana kau mau boleh sama. Allah. Buk buena. Malu sah tan je sama ni cimbo. Beni. Awan agbo, iure, bela awen itu sokan jual la mesi, bela dia, bela tu, tu, bela tu, bela jo, bela bui, bela madu, awen aku nala minam betim boleh sama jual la every Thursday. Kuna alafah, kau malu tak? Fela ni siapa yang borong sih?
malu saba malu kan le bi mo meji la lo kan na ni ke tori malu tin bi beji lo oria tin bi beji tin bi mo meji po le kan na even ni gbogbo Nigeria tan nbe ni omo kan na ni obi o kan ni ko kan won to di jije wo yodun to isin ise nla nla ni e wa wo yi malu tan pa lojo e ka ti lo ni lasan pe malu tan pa lo ni lasan melo ni melo ni ni Kwara State e ma ti si te ko mo tawon eko tawon jaje agbe mi eran e ma ti si mo e ka ti Kwara wa inese e ma ti lo ti Kaduna e ma lo ti Kano e ma ti lo ti Jos ko da e ma ka ti Ibadan e ma ti lo Abuja e ma lo Yo e ma ti lo ti Delta e ma ka to gbo mo so e ka ti lo ni nikan so e wa wo awon tin si malu to lawon se ki o malu tan si malu e wo wahala ton se ki malu to di malu e se se die ise la la ni e wo wahala ton se gogojo ala mi si malu ma bole nsama e wo ba tin fi trailer ko malu gogogba to e pe mo te ba ti ko lawon ni o malu o mo so kale to e pe ti a nsin la ba te ba ti pa mo je at malu o ti a ti jagborun malu o ti tan ko ti e ni si bula ni mo o ma se die de kaga nabi akramakum allah so pe kanikeni wo agbo won lo si wa yi e mo wa nilu awon eru mi ah ki won e lo fo kan yi bale ko sin ti o se yi e fo kan bale sa wa yi ah kaket nabi akramakum allah mo ma le gbe o ta ni o kan won bale late kan ba tin wo mi ah e fo kan yi bale ko si wa la o mi kan ni bere ti ngo bi o akramakum allah inu fila ni ati kaniketa lo le fula ni lo le ko sa njiyan re musulumi e jiyan se be ni be ni ko si yan be eh aba doga akramakum allah era kun baba ri be na olorun gbogbo ti ma wa da ipata ojo ala 530 ayamin ojo ala mi si lo wa da gbogbo e allah mi lojo mefa pere le da gbogbo e awon ojo mefa yi ba nja sira won la mi se gbe re mi mo ju olo e ti won sun kuju la ni gbogbo ara ojo atalata ni olorun da nkan meji jo fi banuje jo banuje gbogbo n te mi ri to kan ko olorun danjo tuesday afai baba o na fi ni bobirin ba gba satide lowo okunrin ah baba gbe sunday fun ko mo ma le je o mo ma le je ko ra baba gbe satide wa ma le je baba gbe satide lowo re ko mo ma le je to gbe sunday wa afai baba to ba gbe tuesday wa nkan de to ba gbe tuesday le lowo e bo lo didi fisi tabi ayamin o ne ma e ma wule so kuma am ba fun lojo kan ti o je gba fun gbogbo Allahu akbar ko to amojo jimo wa afun yin loga wa se jimo loba ojo tori pe John loda nabi adam alayhi salatu alayhi salatu wassalam bayna al asr wal layl la ni al asr si magari olon da adam njo njo jimo wa fe jimo so bo ojo allah akbar njo ta wa pili aye fun yin jimo ni njo ta ye oba pare jimo ni o bo la ilaha illallah njo ta ba boja li kama nde boja li kama ya jimo ni o bo si ah njo ta amal jena wal jena ke ma al jena o aya e ma la janna afai e wa di wa yan kalibu ila li masirura ohun ti wa le ko fi ki wa yan kalibu ila li masirura gara o ti lo ohun ti wa ta lo tafsiri wa yan kalibu ila ali masirura wa ya ankalibu ila ali masirura afai akramakum allah ojo jima ni oje akramakum la ilaha illallah awon te wa wona awon ti waljanna tan jo jima to ba di jo tuesday ojo talata yawmal ladhi khalaqa makruha ijo to lo daba mi je banuje o mo wa wona lo mi jo na gba na wa yasila sahira afai akramakum ha ويقول للكافرين يا ليتني كنت ترابا يبوستاو ماكي اولو ما سيوالو مانا امين شو ولدا ẹni tọ da emi tọ mọ npe o mọ npe o mọ bo ti debe o mọ bo ti debe o wa leri iwo gba o wa size loru emi ni won le kan magi ope eh o le so magi ogede bi ra ma ti loyin ko ma so daada lenu ti e lenu ti e wo lo da emi a mo omo to ri odi bi won na si wo lo da se wo lo fe mi si won la afayi baba e se ta wa ya bara ta ya butulu afayi ko ja aye ta wa ya ka ti o le fun wara ti o mo da wa mo te tun wa da wa ke wa se wara le baba re ke se wara le yala ya re wara tolohun wara tolohun wara tolohun ta wa ni wo wara ta ni wo lo ma abayi baba didayin ati gbigbe mi lare olodun meba ntamba re ma da ko ma dede la uli khaliqu wal amru ti mi olodun ni didayin ati ase atase taba ma lo ibe olodun mo ni
ma lo mo emi olorun ni filehun ku ko si ku ma jeyan ko si ma jeyan e filehun mi olorun ma ku mo ko si ma ku mo lagbaja ku ko si ku e filehun mi olorun olorun lo ni laul khaliqu wal amru kake nabi baba ti e ba si ku ola buru to fe ma se lowo eh an wa so isoda eh isoda e ba ngogun so eh isoda Alaji, eh? Era ko do mo wasa. Si o si. E ba won ida sa si pada. Eh, oda. You na ton da. You na ton da. Alaji, ko ma je back to sender. Eh. Abi eko. Be ni Alaji. Ko ta ba so mo pe. Lo pe so mo ni. Tan pe ni oku bagide yin. Ayadakumullahu bi nasrihi. Ali pe ni oku bagide yin. Na. So ngbo. Akramakumullahu pe ni ida sa si pada. Akramakumullahu. Awa, awa. Eyun da. Eyun da. Mo fo kan mo mi na da. Be ni. Fori won ni atakuru wonu adu. Won ni ko le mo mewo. Bo ba ti wa si mo fo kan mo mi, o ti mo mewo onu. O ti mu wo onu. O mu wo baba. Ke o tun wa yun na, yun na se kini. O tun da. O wa n to wa se o wa ri. Ogun afunjo oju orun yin na tun da to wa ya kele wa ko oru la won ro. Won oru ka loju osan di afi loru. Oru ni, oru na won si fun yan je. Oru na won si fun yan je. Onu yan te yo. Ba ba daki. Won si ma daka si eri ye, yo si ma se ko lo, yo tun ma mi. Yo si ma mi. Aba, e yo tun ma jere, yo tun ma ta ilu. Baba si ji la ro yo ta yin. Yo si ba igbale ilu e ko da yin. La hul khaliqu wal amru. Kaka nemi. Baba, ko wa wa oki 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 afunjo oju orun. Ko wa oyun na tun da. Oyun na tun da. Kaka nemi. Baba, ogun afunjo oju aye ko tun wa yun na. Eyun na tun da. Oda. La khaliqu wal amru ko wonu amala baya binu obe ko wa ba won wala wala ni to ke ni le ke ni fu abayi ta wala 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 ma ni ba ko ah ya te bi ko je ye gbe le ba won mo yin o je ri atan ni awa ka je yi afayi ko wa yu na ri yu na da keyan wo la khaliqu wal amru o wa won to wa gbe re o wa re won be re kisa keni gugu de ba ti ba mi se afose ni wa ah ah ta lo lo fun ah ole ole ti ba je ko fe jali ki lo wa fose si Baba, on va forcer son père de l'île. Odo li, so mo ajali. To gugu me lo yin e kule. La yambam. Baba, baba, o se mo won si lo banki owo lo kan ko be aya. Manager ko gbe. Bank bi ba won te gbe bank. Ma re ni tele ni. Ma re ni ma yo. Afa yi. Baba, a forcer la wo yan fi ban si. Kolo ka mo bo kala lo ko si dadu. Kaka nabi. Baba, a forcer ta wo yan lo la koko iban ni. Iban. Afose ibonu. Akan won se. Afose awon. Morning sir. Eh ka o sir. O ko ni ko ti je. Ejo ilo ni ti ni letter pasa. Ah. Ah. Kinti. Ta babu. Kinti. Yo kara si aso bayi. Ah, eh sir. Ah. Awon kan be ta ti ka. Ai ka won rara. O ba ti le se bayi. Yes sir. O ti fa afose han. Awon kan be ta ti ka. Hey, baba. La ilaha illallah. La hul khaliqu wal amru. En te ba ti man bi ogba lo gbologun ko need afose. Kaka nabi. Baba, o ti wa ban korira ni. Kori, kori banra. O wa ban korira ni. Won wa afose ki. Ni won wa afose awon elegbogi kakiri. Aha. E gbodo fun. E ma fo. Olorun ni wal amru atase pipa un na. E fi ile fe mi Olorun. E ma ba nja si. Tabarakallah. Man da la Olorun. Rabbul alamin. Oba gugu agbala jo si bi to ma jo ba nbe. تبارك الله رب العالمين كاكا النبي خمسة مكتوبة في شكل العرش خمسة مكتوبة في شكل العرش حياكم الله أما كمان تنقصي بي قوالي على سنة تنقصي بي لا محالة كائن قصوك مري لا محالة كائن يسلم yo sele ni awon kan mara ni ko sogun ko ma sele to le ko ma sele allahu akbar nje tin sele adu awon ko ma sele akoko la hilatan fil risqi la hilatan fil risqi ogbon ora siki ogbon ora siki yasin lagbaja se so lowo olodun ko nini amo ko fe to ta wo e soriire lo fini ko lo se bi o se suna tele yo lowo amo so to se wu ye jiya o si ni afayi baba gbogbo ẹni tí ma lè wérí ẹ lọ́mura sí. Wọ́n ma gbọdọ̀ sí kulẹ́kulẹ́ àgbà kò dé. Gbogbo àwọn ọmọ tẹ̀ ń jí gbé ní sí kílẹ̀ dà. Kílẹ̀ dà. Ṣé ẹ ti lówó òun náà. Wọ́n ń bo wá tì ní wọ́n kàn fún àwọn ọmọ tó fún mi. Ẹ ti gbogbo àwọn ọmọ tẹ̀rẹ́ lọ́nà gbọ̀nà mẹ́lí wọlé tẹ̀ lọ́lẹ̀ rẹ̀ wọ́n lọ́mú bẹ́ẹ̀. Ọ̀nà yìí rí ẹ bá ti gbé wọn ẹ bá ń ọkọ tí n lè gbéyàwó ẹsògùn owó níní. Ìyàwó tí n lè tọkọ ẹ. Bẹ́ẹ̀ni ẹ níní. Ọmọ tí n lè tàyẹ. Ẹ níní. Ọtán. Ìyá àfa àti tajà ẹlọ́jẹ̀ gbogbo jẹ̀ bọ́ sọ̀sà tó ń fẹ́ lówó. Ẹ lówó. Ẹ níní. Ẹ léní. Láàyè lẹ́tà fún wọn kọ́ sára rẹ̀ yára sí lọ́mọ yìí. Kò sọ́gbọ́n bí a sì kí. Akọ́lẹ̀ ni. Kàkẹ́ nẹ́bí. Bàbá. Wàlá ṣàfà àtàm fìlẹ̀mọ́t. Wàlá ṣàfà àtàm fìlẹ̀mọ́t. Akíramakùn. Bàṣà ẹ lọ bá dé.
dakun se suru yo di role ko si omo mi nbo lati ko won ba soro omo yo de kin sun si lowo ko si ko si yo oba ti de o de na oba de o de nanu sike na asai lu ni gba ko si pali ga lorun ope asai lu to ni gba oba ti di o de nanu ye la shafa atam fil maut odi meji akramakumullah wala rahatan fid dunya wala rahatan fid dunya ko si se melaye ah ko si isi me kan si ko si si ron be fa pa pa ji la won aya to bi wa mo won tin simi ko si simi ohun ko be to do mo wahala ta won bi si o wahala ti won se o do ma to tun ko loko ya ese su e ma te ji pe nkan ko bo e ma ti ka ma lo era ku jama omo dan tin woko ya se wahala ya se wahala o ma je fatimo si mi ban sanu ra mo olodun da ku sanu ra mo biliki na ma wa jo si na ba mo sanu biliki binta na benli oko lo ma le ku nbe o wa dile oko tan iye o tan dada tasa la ilaha illallah o ba gbe kun wa ya re da kile ni ma gbe ilo ma gbe yi kile ni le ma to ma gbe ilo se le po gbe po nti ya gba lawo nti o ti san tawon na fe je ani ma gbe lo olo ba san o tori bi gbe lo afa baba o na to bi ma tan tun gbo ma wa fun ya eh o gbe wa o wa won omo sodo ya iya ma ke oda baba si de gbe wa gbe wa lale o wa gbe lale o ma fi wa ya to ko semi eh o tun fu ya nse o lo to mo to bi mo nzo ba to mo o so di na ni e wo wahala nbe papa julo ka ta pe tokunrin eh awa mo won ka bayi e wo lati gba kan ti biwa tan ti loyun wa de ya tin si wahala wahala ti omo ni won won biwa tan wahala wahala won atun simi njo tan ni baba assist won nle ti baba pa won ti njo to pa won ti won da wahala yi si lo be won wa ba de bi ke omo fi deyan bo mo ba ri si tan gbogbo n to ba fun ya ke mo fi jeun omo won to mo fi toju e na won e sari e na ni la ilaha illallah won ba fun ya ni 5000 pe mo awon meje na emu yi lowo na eh esa mu yi lowo na ko ma jala ji omo nba wale odun won tun fun yin si afa yi baba omo fun ya re ni 5000 koro ko ma jala ji omo kasa o wa gbe 20000 siwaju alaji ni won jo pin alaji won ra liya won lo si wahala ri omo yi 15 ah eja pe lo gbogbo ni aka be wa ile a tun ani ese abu oda alaji no da gba 10000 ka jo mu be oda oda ko se nkan ka ko ya ti di 15 odi ti e di 15 iyo wa yo 2005 nbe rodo imam salasi salaamu alaikum ah aja je pe wa imam alado no olorun o pelu yi ami si o si abura saki lo nse wa lati ko to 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 fun yi lo wi ah allah ta olorun ma so fun imam ko de kuro ti lo ndaji oran se wa lati ko oni fun yi kuro adua te mo se fun ni sara ku se ngbo mo fun lo so ran si imam ko ran si imam iya fi jaun lo wi inu 15000 iya ti na 25 yo wa tun wa mu 25 yo ku yo tun fi 25 kun o je 5000 eh yọ mọ kò sẹbi fàfún lẹ bẹẹni yọ wà yọ 5000 ni àrẹ àwọn obìnrin lẹ yọ kù 10000 lẹ ọrọ dà àwọn obìnrin salamu aleykum alájà títí láyé nǹkan lọ wá ó dé ni tí máa wà kọ onídàá sáàkì ránhùn sí ọ ní fún ìgbé mẹrẹ ni kẹ pín 5000 yìí àwọn ìyá ló lé ìyá ń lọ kún un fún un pé abdulrasaq ní nfun yìí ọ̀nà ìlà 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 ọ̀hún náà sẹ́nìkan fa oúnjẹ ló ní ọjẹ fa ó kù 7000 pa òun hawo kì í lé ẹdá kùjẹ mọ kọ sá mọ bá kú ìyá ni ọwọ ni 7000 pa mi tí a sọ ó dà wọn fẹ gbà mí a fẹ gbà mí salamu aleykum alájà bẹẹ náà ó tó jọ mẹta bẹẹ ni tí ò sí ọlọ́run ọjọ́ sọ ganiya tu agbe ke ati to yan mo to gba sodo won ya le kan afile e ta uda sile meta afile aho aga alaja nbo nbo na nbo ele anu le jam fusari na afa ni o agbagi o ti lu yepe kale o e agbagi kin le to e wa le gbe kuli le bele ele abo ni kilo ni e mo so mo yin pa le lu oda olon ti si ko so be na ko so be na mo o eran meta lo ku o kan bale kata ti biya o ba wole pada idajo onu ile ni o gbe fun ya baba yi baba idajo ti be loju yepe ko ni o so o no idajo onu ya idajo onu ile to ti balado ile ha ni o gbe fun ya ah e ba yi ba de bahama sallallahu alaihi wasallam ah alaja alaja jina si wa pupo edake soro mo iwa pe o tu abrasaki ni won le ko mo ma ko won ma le won pe bo ni mo ma ko won ma pe bo abrasaki o mura ni nki si ni to do olorun tin sanu re mo ma ko me re mewa alaja alaika tun ni e ri nasira dai nasira dai ki ni won mura won le o tuba dai ni o mura won afa yin le sala yin ba won ni ara won o mura ni won pe bo yi la ilaha illa allah e gba mi e gba mi nki si tun ni ya alaja fatayi na subhanallah da ala fa soro e dakun a okora tori kan tan pe alojo e lo wanta 10000 nisin
ẹgbẹ̀rún mẹ́wàá ẹgbà yín ná a sì ní èdè aṣọ funfun mélòó ọ̀pá bíi mẹ́ẹ̀dínlógún ọlọ́run a ní èdè àfẹ́ ẹ̀dàpọ̀ ẹ sọ̀rọ̀ ni àǹkárá ọ̀pá mẹ́fà nǹkan tẹ̀ sí àárí mẹ́lẹ́ àfẹ́ ẹ̀dàpọ̀ ẹ má fọ̀rọ̀ pamọ́ adìẹ oríṣi mẹ́ta funfun kẹdúdú kan pupa tọ́wà kọ́ dáadáa adi òkùnkùn àbí adìẹ àkọ́kọ́ tọ́kọ àárí ìyá wa kó 10,000 kalẹ̀ yàwó àtún bọ́ọ̀lù yóò lọ sọ complete ẹ̀ mẹ́ta báwọn pẹ̀lú yàfa yàwó alẹ́ ta yóò fẹ́ra adìẹ mẹ́ta yàwó àkọ́ wa ẹ̀rẹ́ kò mú ni ya ti jẹ́ wọn mọ́ kò sọ jẹ́ ọmọ àwa náà lè sáré tán kásámọ́kù mọ́ wọn ti jẹ́ wọn mọ́ kò sí ìsinmi wọ́n dà fáwọn ìyá náà ìsinmi dà ẹ ọ̀nà wọn náà ń gbà sí mi ọ̀hún sẹ́ ọ̀nà wọn náà ń gbà sí mi. Ẹ sọ fún mi ìyá tó bá tó wà lọ́wọ́ ló ń sùn dáadáa èyí ló ń sùn dáadáa níjọ́ kan lọ́mọdé ọmọ fún ẹ tẹ́rẹ̀ tẹ́ fóònù nù. Ẹ ló màmá nà láti láti lájà yọrọ yọkọ̀ dákẹ́ ni ẹ ló láti ẹ ló mò ń gbọ́wọ̀ yín mọ̀ dákẹ́ ni. Mo dákẹ́ ni alájà ẹyin yẹn ṣe kí ọtọ tọrọ àwọn ìyá gidi tèmi mọ wọn yẹn sùn lórí ọmọ. Láti wọn dákẹ́. Ẹ ń sùn. Láti wọn dákẹ́. Sẹ́mi lọ́yẹ̀ kí n mọ ilé kọ́ntàkì kí n mọ bá ti dé. Ọmọ mi àjàdí wọn dákẹ́. Ẹ ń sùn. Àwọn ìyá kẹ́mbẹ́ táwọn sùn lọ́rù. Láti. Yóò bá tó ní sọ̀mọ́lù. Ilàlá. Akínmẹ́jì rẹ̀ yóò ti yá àbúṣe ilẹ̀kùn yóò bá fọ orí ọlọ́run Abdulhatif Melekun wá kọ́ntàkì. Wá kọ́ntàkì Bansani ọlọ́run Bansani. Láyìlá. Bí wọ́n bá lè tó kó lè fi rísọ̀ gírí kó bá tají. Kò ní sùn mọ́. Ẹ máa wo Bádùá láti bá tún wá gbà yóò wá wálé. Yóò wá fún ìyá níbi 50,000. Yóò wá sọ fún ìyá pé ń tẹ̀ ń sí ẹ má fi ilẹ̀ o. Ẹ má fi ilẹ̀ o. Àdúrà tún gbà tó lókè ìyá ọmọ tó máa sẹ̀mí. Bẹ́ẹ̀ni. Àdúrà ti gba o. Ẹ má sin mi o. Ẹ má fàdúrà yìí lẹ o. Ẹ má se o. Ẹ má se lọ o. Ìyá ọmọ wa hawo kí a gbolé. Ìyá ọmọ wa fa làfa. Kò tún lọ́sẹ̀ lóru. Ẹ sọ fún mi. Bí ìyá náà bá tún abọ́sẹ̀ lè bọ́ bá kú. Làtí tún wà lọ bí sàárè ìyá. Ọlọ́run o. Ràlíà. Ajá ràlíà. Àgbékẹ́. Wọ́n ni ìyá mi tó bí mi. Wọ́n lè kú ọlọ́mọ yẹn sùn. Mọ́ sùn o. Lahu al-khaliqu wa al-amru tabaraka Allahu rabbul alamin. Lẹ́rọ hata fi dunya. Osisimi laye. Osisimi. Ati wali aye wahala ni. Wahala ni ooo. Bọ́bá wali aye kọ́ a tó wá wahala ni. Ati ìgbélé aye fitina ni. Fitina ni. Bọ́ọ̀lù tó jẹ́ yẹnbẹ́ ìdààmú ni. Ọwọ́ kàjú tó kù mbẹ́ àtúbẹ́ kù lẹ́yọ̀. Àti kúrò ní ibẹ̀ àdáwò ni. Àti kúrò ní ibẹ̀ àdáwò ni ooo. Àti kúrò ní ibẹ̀ àdáwò ni. Kàkẹ́ Nàbì. Akaramọ̀kọ̀ mọ̀ lọ. Odi mẹ́lò ni. Odi mẹ́ta. Odi mẹ́ta. Akaramọ̀kọ̀. Ẹlẹ́kẹ̀rin. Naam. Wàlá rọ́dà. Wàlá rọ́dà. Likọ̀dọ̀ ilá. Wàlá. Likọ̀dọ̀ ilá. Wàlá rọ́dà. Likọ̀dọ̀ ilá. Ayé àkùnmọ̀ lọ. Kò sí ní tó lè dá àkọlé mi ọlọ́run padà. Kò sí. Nta bá ti kọ́ yọ̀sẹ̀. Bọ́ọ̀ bá ti jẹ́ ní ti sàdúrà tẹ̀lé tí a bá ti ní kádàrà mi ọ̀sẹ̀ kó sèré bó sè náà. Ó ti gbọ́n ni. Má kí ayé àtúntò kíbọ̀ wá náà. Má kí bọ̀. Àtẹ̀rù bẹ̀ kọ́ńtà tọrọ àwọn ọkọ̀ fi yẹ tán. Mo pẹ́ ní tí ọba fẹ́ kádàrà abúlé kò lérí ètò wọn lọ ní ìdí rọ́bà kọ́ńtà. Ìdí rọ́bà kọ́ńtà tọrọ àwọn ọkọ̀ fi yẹ tán. Bàbá ti parí ẹ̀ fún ọ pé wèrè lọ́ọ́ yà láyé. Ṣé lọ. Bàbá ti parí ẹ̀ fún ọ láyé pé wèrè lọ́ọ́ yà láyé. Tọ́ bá ti sàdúrà wèrè wọ́n ti ìdíwúrọ̀bà kọ́ tàdọ́rọ̀ àwọn kò fi yẹ tán. Bá a bá ti kọ tiẹ̀ kó ní bẹ́gbẹ́ kí mọ́ ma tọrọ jẹ tí ì kú ni. Tàdọ́rọ̀ àwọn kò fi yẹ tán. Kò tún wájà ni tí ì sàdúrà kádàrà tó ń lọ nínú yóò sẹ́mu ọ̀la kan lẹ́nu ọ̀ tọrọ jẹ kú ni. Ìnáwó. Ìbọ̀ akérèmọ̀kọ̀mọ̀lọ̀. Ede ura ba kun tadaru an. Ede ura ba kun tadaru an wa kufiyatan. Ede ura ba kun olon esatua ekpe mi olong bayi at your confidence time. Nigba to ba ro olorun si. Ede ura ba kun. Nbi adua lan lo yi o. Ayakum Allah. Afa yi wo lo to jiya lani. Insha Allah. An lo bi adua die die.
ire eyin aliuma ne Muhammad sallallahu alaihi sallallahu alaihi esa dua o e pe mi olongo ba yin o leri gbogbo alamari re olohun si ama to ba po olohun si ati o confidence time igba to ba ro olorun afa akamako le kiri tan ba fun olodo kan tan ko se loru oru la si bo ba si losan na olohun olohun gba tori ko ti ko l'office afa yi baba mo fe nikan la dua mo ni olohun sa dua in won forum eleko ejo sa time won ko won o se won lati biire mo ni gba oyan so l'office Allah adak nbo ni o so l'office ko si adak e ma ko olohun lati ko yi olohun o bi si abi won sun lowo ko si folohun ko si fun ko si gba ti o so l'office at your confidence time ama kilo fa ta agbalagba fun masa dua lorujo san lo kaloku ti sun be ni o gbe osani o ti sun irin kunrin o ti sun ini gbokugbo o ti sun emukumo en so kuso o ti sun owa ku pe nkan mo tori wo to me ambassador ngba mi o gba ki bi o ba ti daro gboro silent be ni te yan ba ngbariwo ni gbariwo ni onga adua le daruma lo ben la fi pi e je ki gbogbo li o sun lawon afa gbalagba fi mo mu gba teyan ba sun Allahu akbar e ta ba ri pe afi ka won o se lo san won na lo le pe awon won afi ilu le won ja leyin lo Allahu akbar won sa wa bi to dake ti o ne si disturb awon ko maje mu nu maje mu ile keji ta doru an o gboro ma be lo ko jo ko faari ai sa ko so lohun o ma si pe fururi afa baba la e je ski ski afa yi baba o ma si pe fururi folohun la won agbalagba won fi bukata kan wa sadu aniru egbeji la bayi inu iru awon ile bayi ile alapa ile koko ile ipanu mi oba kusi won wa be lohun nibe adua yara ma gba nbe ju leta leta isire won lo bene awon le bayi ebe gbo oro she ibrahim ni yas radiyallahu ta'ala anhu ibi titi ma wa bana ko lo sadua laye ile ise ko ni ile ise ko ni ti ma wa bana ko lo sadua igbadua ti meme ni igbadua meme pupo ja won le ta la ngbe ni lo o la wa gbalagba fun mo ke to awon asoko kan bo wa awon masalasi na opara di masalasi taisi yo mo wa dan paran gbogbo giri o mo dan ile ile o mo dan a ri mo faraha ti o mo hun wa la ta mo pa mo olohun ko ni si mo gba na lo mo jo ba won laye o si lo be akramakum al karim awon ti be ji insha Allah mi ki bo wala si ko kan bo loke odo eni o ba soju re lo mo pa aye tan la ilaha illallah era kun jama bigba dua tadoru an wakufiya tadoru an maja mo keji eni cho sadua ko gboro je eni cho wa do ganga so lohun o ma si pepe fun ai gbe mu tadoru an eni cho sadua gboro doti tadoru an aso to fi sadua gboro doti tadoru an emi to fi pe olohun gboro doti tadoru an owo to te sọlọhun ogboro doti tadoru an oju ti wa tọlọhun e wora nte e wo ọlọhun ko gboro doti tadoru an enu te e pe ọlọhun ko gboro doti tadoru an kaka nabi baba baba se ke ogun ta wi ila ni ogboro doti a je pa mo gbo ọlọhun ni gbadura re omu ti ngo koda mo gbo ni kankan nsi ga e won ni o lese ko ni lada mi ti lati se ti ale baba ni so baba awon na won wi ti la to ba so be lo sunna he se ga to mu to fi gboki o afa yi baba meji meji lo dan kan leyin aye alkiyama oda kin da kiji e oda leyin rire ri bu lo leyin janna inani leyin eyan re eyan bu leyin okunrin obirin leyin samo ile meji meji ni leyin oku oye atan afa to ga baba akramakum al karim ko la da ko lese mo leti ta lo so be fun o siga to mu fa to gbadun gbe si aye mo o ba be na alasa finfin alasa mo mo to ku alaka bebe bakan ni won o ti da o ti ada baun bakan ni won e lo le wu awon doctor e lo sun awon to awon to ba se lab ni na hospital e bere kini e kini zat effect ti nbe lara obi ta nje obi be agba ko ti nbe lara obi ta nje won na ni nbe lara siga
La ilaha. Ni bela ra gbo, ni bela ra halko ot. Ye. Atasa mum. Ati vivi fun, atobi tandeun. Bo bi ti da to tandeun na se. Agba ko tin mu awon siga pa. Tin dale nu ara, ke se die. Afai, ọsàn mú bó ti lálùbáríkà tó. Ẹ wo ọsàn, bó ẹ̀rọ kẹfẹ́ ṣe sùúrù, bí ọsàn ti lálùbáríkà tó, ìbí àti túbí Nàìjíríà ti kọ ọgbẹ́ ẹnu jùlọ lára ọsàn ni. Lára ọsàn ni ọsàn, ẹ̀rọ kẹfẹ́ ròyìn lẹ̀, ìbí tá a ti kọ ọgbẹ́ ẹnu jùlọ Nàìjíríà láyé lára ọsàn ni. Torí pé kẹ́míkà ti ń bẹ lára ọsàn tó lágbára, ọlágbára kọjá kákọ́ fi sí ni. Bẹ́ẹ̀ni, àfi ká jẹ nǹkan kan ká tó mu sàn. Ká tó mu sàn. Bẹ́ẹ̀ni bá mu sàn púpọ̀ ṣáájú kó tó mọ ẹ̀jẹ̀ yọ padà lọ́gbẹ́ inú. Insha Allah. Ṣé ọsàn dàbí ọ̀dà? Wọ́n bá dàbí ọ̀rọ̀ ọmọ jí mu láàárọ̀ kó tó jẹun. Súnmọ́ àwọn dókítà tán bá wà ní láàbù dáadáa. Olùkọ́mọ wo kí ni kẹ́míkà tó wà lára ẹ̀? Wọ́n sọ fún ẹ, níbi ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ inú ti dé Nàìjíríà lọ. Ní kàmí jù tá a fi ṣe ń bí ìjọ ọsàn lọ. Bẹ́ẹ̀ni. Ọsàn lọ́pọ̀ jù. Ọsàn ni. Abẹ́kọ̀ ní ṣe báyìí. Ọ̀gẹ̀dẹ̀ dúdú kí ni máa ń fà? Tọ́gẹ̀dẹ̀ bá pọ́n díẹ̀ tí ò pọ́n tán kí ni máa ń fà? Bọ́gẹ̀dẹ̀ bá pọ́n tán tí ò tún pọ́n jù kí ni máa ń fà? Tọ́ bá tún wá pọ́n jù tọ́ bá tún wá rọ̀ kí ni tún máa ń fà? Orógbó ò ti ń bẹ̀ ń tiẹ̀. Àfà yìí. Bàbá àwọn tí ń jorógbó fọkàn balẹ̀. Kàkẹ́ ànábì. Bàbá láà ilaha illallah. Ìdúró bá kún tẹ́tọ̀ rọ̀ wọ́n kún fi yẹ tẹ́. Kàkẹ́ ànábì. Ọlọ́mọdé ń dára yín. Wọ́n ròyìn fún wa. Àwọn orógbó. Wọ́n ní orógbó ni bàbá rẹ̀ jẹ́ tẹ́yẹ kú. Rárá. Ìdúró bá kún tẹ́tọ̀ rọ̀ wọ́n kún fi yẹ tẹ́. Kàkẹ́ ànábì. Ọlọ́mọdé ń dára yín. Ẹni tí ó pè ọlọ́run ẹnu rẹ̀ ọgbọ́n dọ̀dọ̀ tí. Àyà kùmọ̀ lọ. Iná fẹnu sépè tí ń sépè fún ìyàtọ̀ lòun ṣàdúà. Gbogbo ìgbé ayé níbẹ̀ lẹ́nu. Ṣàdúà ní sè. Ẹ mọ̀kú mu tó lòun ṣàdúà. Ẹ ń jẹkújẹ tó lòun ṣàdúà. Ẹnu tí ọkọ̀ kan àtàrà mú àtàlá yẹn. Ọya ó di ràn yín. Làfin kọ̀ ló sá ń ṣàdúà nù. Àdúà kọ́. Àfà yìí. Bàbá. Kán ni àwa táǹkì lóso kùlẹ̀ ta ló mọ́. Kò sí. Mọ́mú tọ́ sáájú tó kí lóso kùlẹ̀. Kọ̀ mọ́ tó. È ń dọ̀tí. Kọ́ dọ̀tí. Àwa ta tò lẹ́yìn rẹ̀. Ó ń dọ̀tí. È ń wá sí. Ó ń dọ̀tí. Àwọn tọ́ wẹ̀ kú. Ó ń dọ̀tí. Àwọn tọ́ ránṣọ. Olórun. Àwọn tọ́ gbẹ́sàrí. Ó ń dọ̀tí. Òkú náà tó kú. Ọ̀bùn. Níbo wàhálà lè mú sẹ́dá ẹni ó kú náà ó kú lòun náà. Ó ń dọ̀tí. Ó ń dọ̀tí. Ìdí òrò bá kún tẹ́tà rọ ẹ̀wà kún fi yẹ tẹ́. Àánú ọlọ́run ló kù tá a fi wà lẹ́nà. Ẹ pa àwọn àfáà kan wá ṣàdúrà kọ. Ta ló sẹ́kù tọ́mọ? Kọ́ ọ, ta ló kú? Àwọn àgbàlagbà tá a kọ sẹ́kù ní ṣàjọ́ ń jẹ́ ìdọ̀tí ni. Ọ̀tán yín kẹ́yìn. Wà á jẹ́ ọ̀ṣẹ́ aláàlú wọn. Àbájọ́ ń rọ. Gbogbo àjọ ń jẹ́ ìdọ̀tí ni. Kẹ́ni àwọn àgbàlagbà àjọ ń jẹ́ ìdọ̀tí ni. Àjọ ń jáde. Ejò àbá ti tó lọ́wọ́ ni ò tí ì tó lọ́wọ́. Ọ̀njẹ́ lára ẹ. Àwọn ọmọ wọn ni wọn ò ṣe pẹlẹpẹlẹ wẹ̀ yín náà alùkún la. Ẹ̀yin náà ṣe wọ̀. Alùkún la. Ẹ̀yin náà mọ̀ fẹ́nu kúlẹ̀. Alùkún la. Ẹ̀bẹ́ ti ń jẹ́ mọ̀ náà tó. Àwọn náà a rí. Àdàkẹ́ ni. À ń kájú à ń fojú fòní. Bàtí mẹ́kù lé wọlé àwọn náà rí. Gbojú lé wọlé. Àfà yìí. Bàbá. Bàbá bá ti wá sí báwọn olóṣèlú kan pẹ̀lú ọbẹ̀rù ọlọ́run. Àwọn àgbàlagbà fún sí máa fi wọn lọ́kàn balẹ̀ wọn bá lọ bá wọn yàrá. Gbogbo kàlẹ́ ọmọ àlọ́jì. Gbogbo èyí tẹ́yìn ń wí òun. Àwọn ọmọ àwọn àdàlẹ́ wọn máa pariwo. Àwa náà ni. Àwọn ọmọ ìjọba wa gbowó ti wa. Ìjọba wa dẹ́rù bàjẹ́ àwa náà la kama sí wọn ní. À sátírà kan fún ọ nú omi láti sá. Àfà yìí. Àbá. Táwọn àbá ń bá wa rí i pé àwọn gba owó títí àwọn òfin wọn lẹ̀ Hasan lálẹ́ sọ pẹ̀lú wàásì ni. Wọ́n á padà wá pè wá ẹ̀. Èyí bólú sílu sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí sọ̀rọ̀ ohun. Ẹ má sọ̀rọ̀ bá wọn. Ẹ má dẹ ni. Wọ́n bá rí pàtó wá dẹwọ́ wá sílẹ̀ wọ́n àpẹtọ sọ̀rọ̀ pé ọ̀rẹ́ rí bólú orí sí. Sọ̀rọ̀ ipa tó àtẹ̀gbà. Àwọn akámọ̀ sí àti sátírà sí wọn. Àjọ ń jẹ́dọ̀ tí ni. Àjọ ń jẹ́ ni. Mo ṣe wá sí kan bí bàbá tó bàbá Fáwọn Saheed bàbá kejì bàbá ìtàn tó náà kú ní Asadam láìtòrò. Mo á sọ̀rọ̀ nípa wàhálà fàtàwọ́ ológun. Ọlọ́run kó gbé Nàìjíríà lékè wa ni. Àmì. Àwa là ń ṣe yìí. Àì bẹ́ẹ̀ ni ẹ wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ láwa là ń ṣe ayé àwọn afá. Lókè ìgbà tí ìjọba bá sì ti máa yà àwọn afá sọ́tọ̀ bá ti máa ṣe yìí dẹ́yìn kúta yìí tán nù. Insha Allah a ṣe yí pani. Wọ́n bí yín dákẹ́ pé lọ́dọ̀ àfá àmọ́dé. Bẹ́ẹ̀ tún lè lọ́dọ̀ ọmọ ọlọ́wọ̀n ní yàsí yìí máa. Yàsí máa kẹ́. Wọ́n tún mọ̀ lẹ́tọ́gbà lé yín wá. Ìtàkùsà eré burúkú bí gbà tí wọ́n rè lé yín lẹ́ sáwọ́ lé wa. Gidi. Ẹ sáwọ́ bo. Kankan yóò ta ẹlòmíì létí. Ti láàrin wájú ẹsẹ̀ rà ní. Kọ́lá má jọ. Èkó ló sì máa ná. Kọ́lá fi kankan sí mọ́tò náà. Kọ́lá fi rí tọ́gi. Wọ́n bá gómìn 20,000 kan lábàká àwọn ọmọkéwú. Àbá sa gbogbo ntàṣà yìí. Àṣà tí ó pọ̀ dáadáa. Tún tí wọ́n yìí fọ́. Wàtò fọ́ náà tún jọ́ dà sínú adétọ̀. Lọ sínú adétọ̀. Àyùbá yóò dara tún sínú adétọ̀ dáadáa ni. Ó ń bá wa lọ tán. Panafita náà bá tún dé. Sàmàlẹ́kùn. Àlẹ́kùn. Wàá bínú. Bẹ́ẹ̀ ni sà. Yóò ní sí òsì. Ọ̀dọ́ yìí ni mo wà fà. Sẹ́lẹ̀.
nkan o ti ri ko soja lo so bure be ni to le e wo e ma won kan o awa la sadu afen to ra ma to gbo lo ma fi gizo gbo ma fi gizo pe ko si ma baje pana fit sadu ta wa lo won ri se an ko la salisa ni kala o ma se wa bi so le ri bi kan o le ri bi ri nkan ma nsobu be ni sa o si fi nkan wole o bu wa ba kan re bale afa yi aba la ba fun ni nkan yori male yo ti fun wole o fi wole yin ton ma wa ko wa ku wa ati bi gala ba si we yaba be ri so ki ko ni duo gba gbo you have take here you have take here gba ibi ti o ye hun oh lenu ajagbe ku won ba lala si oko pa na fi to si ri nkan jo yi e ma won ka o awala sado a follow kada ben adura yi mi okara to ra yo lo won so di ru ami alaji ami alaji o fo kan bale ko ne pare o ami o tare di ni moto ni ami alaji ami e de ko ba fun wa ni 5000 asado yi to ato fun ni tera ti o so marun won ma sin afa yi awon ti to pa to ese na ba tun wa ri awa fa assalamu alaikum alaikum sa ah alaji nu baba ni o tojo meta be ni si o si oja ti ri oje ma ri wa awu se le fe tura re a le fe e le ra konjo meji la ilaha illallah osan gan la ti fe o na le fe osan gan gan ba ba ti wa bu sin yi olokada o fi mu ko won ba fi mu ko yo ba pa yo ma nuju pa bi o ba dale se ko ni duro bi o ba dala pa bi ko dale sa bi ko ni subu ko ni duro o ti fi mu ko sin tura re ni mu ko e ma won kan sa wa kan se yin ni afa kan be mi kan ma duwa se tara gbogbo wa pe o ti be ti aba ti sa fe ri fa ye be won sa ni ko badie a jo se yin ni wa la nsi aye wa la ngba won le akan nabi baba e ja sa da ko lo ma ja ara re bu wa la jo sa da tun na ne wa la fi anisi be ni awon doctor tun wa la le won wa o assalamu alaikum wa alaikum doctor ben sir my doctor e mi na ni salaji o tojo beta olohun mo ti be wa lati jerin adoko ju yin ti mi ki lo sele ma ton wa so de ki mo di kankan mo wa ora ri kan we o fun wa ni kan we alaji eh nkan se a nkan se a nkan se awon galo hospital won ki lo sele hospital wa da pupo o e rero a de la won pe ala won awon nurses ta sanwo fun dokita yes sir e rero ri ni ona melo mo ri to wonu kini ta fi jise hospital wa eh ona merin na ni ona merin ni ben sir sa le ri tira so moke ko si wala ale gbele ben sir owo titan la ilaha won ma ru won wa ni la ilaha ati se fun o bayi ibu rabbakum tatarra wa khufiyata ibi awon eh o se jari imbi awon afa won ti da ko yoda fun na ko mi nisin won sa se mi ki mo ba ran ti agu abi e mo ti ran ti da nisin imbi awon afa imbi won tin se imbi a tin se yin na la tin gba yin le imbi awon ti won se aye tan gba aye le ni won ti wa da ken wo sadu anu le ti e won fadu alu si o wa pe se mi ala mo ni mi ja awon afa leri wa lo fe mbale si si o afa la ji ti ma mi be lo nko dake ah lati jo la ilaha illallah awa ti tun be lo mi lo iwo ra fa kan to le gbe be lo fun ko ma da fun olo bi tin da fun olo wa be o ba yi ge o tun ni wa mo afi ko yi ge iti rabbakum tatarruan wa khufiyatan baba ba sa do ko ma da lo sa ko tun ma lo ti ko ni lo fi ma wa afi ko iti rabbakum tatarruan wa khufiyatan olo ni e pe mi olohun o ba yin ni afa e pe mi tatarruan leni ti o se pepe furu to ni se ganga se mi olohun wa khufiyatan ati pelu paya mọjọ kan ri o balẹ bo ba nsadua adua to n se olohun to n pe ni ko fọkan balẹ si afa yi mọjọ kan ri o balẹ yi pe ngba mo ti sadua hun o sin to lohun o le si je olohun o ma ba o wa khufiyatan afa bon ba tin be lohun yo si ma paya re innahu la akrabakum emeji la tawo la ni o se emeji jima kini jima kiji Allah afa yi baba jima kini jima jima keji be la tewo afa ko e da ko jama olo won pe mi yari a lo jima kini a lo jima to ba tele won se o tuba le aleri be e meji ta tewo la ni o se ni jema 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 a lo papo tewo jima won wa se o tuba le aleri abi e ko yi baba be ni e ya be ko ri be ni e wa da ko tura ni muhammad alaihi wasallam àwọn mọ̀lẹ́kọ̀ọ́ jáde jimọ̀ kínní wọ́n tún jáde jimọ̀ kejì jẹ́ nǹkan kan náà wọ́n ń gbé rìn báwọn kan bá tẹ́wọ́ báyìí olálẹ́ ìmọ̀lẹ́kà gbogbo àwọn tó tẹ́wọ́ ní pátá ọkàn wọn mọ́ ẹnu wọn mọ́ ìrẹ́ mọ̀lẹ́kà ìwé rírù lọ́ba ń bu iyọ̀ lé wọn lọ́wọ́ iyọ̀ lọ́bu iyọ̀ lé wọn lọ́wọ́ lọ́bu lé wọn lọ́wọ́ ọlọ́run wa pè mí káìl rẹ̀ mí káìl
awon to tewo tin wo lo kan ni enu won doti okan won doti ara won doti ise won doti ide enu won doti ilo si won laye doti awon na wa to wa do loni jima ire mi ka ilu ba no bo iru la won leyin lo iru ni ko bu ni lo ga buru ni lo afai akramakum allah ju lo mo buyo fa won kan eh mi ka ilu si mo buru fa won kan buru fa won kan eh afai baba tele mi ba to ti man sa do lo e ma daga o ye ma buru fun e buru le lo won ba buru fun la ilaha illallah won sa tuwa wo awon espèce ka wo lohun buyo le lo won buru le le ojo ojo afai baba gbogbo afa te ba ri ta ba nsa tuwa bo pere ni mo ka damu abo pere la fun wa si eh abo pere la ko man kewu abo pere ni wali kan abo pere nse ewu kan won amu mo ko mo kila malaka pu fun iru o buru fun o buru fun to o buru baba yen won buru baba yen ni o afai baba afa o lo ti o buru fun o eh afa ni gbo o buru fun o ah afa ti n bo yi maja o buru fun o o buru fun afa ti n seso o buru fun o o buru fun o afa o le o buru fun o afa o se pe afa gbaju e o buru fun o la ilaha illallah ادعوا ربكم تضرعا وخفية بسادوا اسادوا لني تن تري بابا لا يغبر فادوا يوسف ادعوا ربكم تضرعا وخفية ام بابا ما فا اسيري لا دوا ما دي لا غبر غبر بيلو اولون اوا فين سيفا دي نسيني ادوا سو وان سادوا نن ادوا كو ادوا تي فين سيبارا سادوا نو بارا غدي adua le awon loselu adua le awon council chairman le awon governor le awon minister le awon senator sadua wanu adua ko un bara ni bara nu e wa e wo halua mo e se quran mo se quran mo se tilawa mo se dalelu mo tesbo sima ne tori tolong afi tori awon loselu a sa jeun se sadua nu adua e bi rabbakum ha e pe olorun oba yi e bi rabbakum sadua tadarru an ni pelu pepe furu wa khufiyatan pelu paye mi olohun innahu la yuhibbul mutadin wurada innahu la yuhibbul mutadin innahu la yuhibbul mutadin olohun dadi mi olohun o bukata gbe ti man koje enu ale mi olohun ti man koja o fe sade wa ni ko le ra kandu wa kandu pupa dadu ale se kandu pupa ti kila kan musu ka lu kandu oye wa o e sa dua afa afa e wa le ru aso dudu aso gugu aye aso kilo de e bo yi ma jari fufu afa iti u rabbakum e wa te pa ti kandu ati gugu afa iti u rabbakum iti u rabbakum tadarru an wa khufiyatan innahu la yuhibbul mu'tadin Allah ma ne dara yi la ilaha illallah ke ba ko sawo kama ko en sawo kama gba sawo afa mo ofe se qur'ani wa elera kalu bulu elera kalu bulu kalu bulu eh awale re so pa funfun bulu e na po era wa inigo kan bo si kaka nabi la ilaha illallah ibu rabbakum fi mi olohun oba yi tadarru am pelu pepe furu wa khufiyata ati pa yemi olohun innahu dajudaje mi olohun na la yuhibbul mu'tadina pe ni tin ba tin koja la nbi erigun adua mi olohun ofe na de ngon like ngon like ma wala tufsidu fil ardi ba'da isla wala tufsidu fil ardi ba'da islaha eya be jibiti afa o le afa loti afa lawo afa onigbo afa onigbo afa loti afa loti gbagbe wala tufsidu fil ardi ba'da islaha eba ile mi olohun tun tun se ni eyin ke mi eyin ke tun se babala baba yi ko ba tun se ele baje e ma ba la tufsidu fil ardi ba'da islaha la yi se mi olohun ti tun ile nkan ti mo ti tun ile ele ti mo da ti mo tun kan mi se ba'da islaha e ma ba je wadi u eya fe wa se ma baje ba'da islaha eya fa tijaniya e ma baje ba'da islaha eya fa kodiria e ma baje ba'da islaha eya fa olo selu e ma baje ba'da
إصلاحها يا فاسو ومباجه بعد إصلاحها يا فاجو اللي ودي بتمباجه بعد إصلاحها يا فو لوغورو مباجه بعد إصلاحها يا فولي اولي اولي مباجه بابا لا بابا يكون بان تو سي مي اولو تون كامي سي لا وا باجه سي كلي باجه سي مباجه مي اولو باجه مباجه il était ma bimelon tutun kan bi se e ma baje ma bo wala tufsidu fil ardi ba'da islaiha matiwi wadi'u khawfan wa tama'an wadi'uhu e wa pe olongo bayi khawfan ni koko khawfan ni jeje khawfan ni gbangba khawfan ni tipaya tolong wa tama'an ati ni kin kan pe mo se la olon ti bo ti gba ni kan pe olon ti gba إن رحمة الله قريب من المحسنين وطمعا وطمعا نتينا بي الله هو سنتي الله هو نيو سنتي في كيف سيئ الله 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 نيو سنتي في كيف ميسي نتينا كابي الله خوفا وطمعا أفاي أبا أبا يو نجوا نوكي نتينا كابي munavi ki afatin bo tin bolon se tin bayan si eh on bolon so ton mawun yan layo ton bawun yan layo o ton mawun yan layo ki so ki se ni olohun ki sawun ni olohun o wa jawun lo se ni eh lo se ni e afa so si wan kun rin ni wan kun de yan afa won se wa odo eyin na le ma woru se e le sa woru fun won kini won ni so tabi belon to ko si ki won ni ton le sa gbogbo mi yewe be yan afa na le nsa dua si fun e kun li ni kun o le di mo le so si ti won ni ti won ni ti wa ni ti wa kilo de te yan wo e ko kilo de kilode tori owo jo tori owo da meta tejo pin awon christian joku lai won jeje ha igbe ni han awon christian joku won yin to wa won yin to wa won ma ara won won joku lai won je won joku janto abeko be ni alaja to ba lo so se yin le li ba won pe yin e won o pe yin alaja lo gbe sara awon awon egbe ara won ni won pe be ni christian o ma so fun pe ko isuro re wa to baba wa ko lo wa gba Jesu lu are gbo in to gbe lowo ni polowo faye so won pe yin musu ke ko yidi wadi won pe yin o won ne ko jima wa won pe e ko jima wa won ne ko mo lu di wadi won pe e ka sa mu wa eyin o le buruku eyin afara dana dan e kan wa du le gbaju e ke gbe bo loju e gba millions eni o guys so won di lele bẹ́ẹ̀ ń lójú ibìtẹ̀ ilẹ̀ ti lẹ́yìn ẹ̀yin ni bẹ́ẹ̀ ń jalè ní samúrọ̀bà ilẹ̀ ti lẹ́yìn ti lẹ́yìn bẹ́ẹ̀ ti ayana sasi ilẹ̀ ti lẹ́yìn ilẹ̀ ti lẹ́yìn bẹ́ẹ̀ ń fẹ́ lọ bàlújẹ́ tọ́lọ̀ kọ́ wa jẹ́ nàìjíríà ilẹ̀ ti lẹ́yìn ilẹ̀ ti lẹ́yìn àfa àti sọ fún jálà wípé bàbá àbá gba mọ́tò ọwọ́ rẹ̀ wọn ò ní ṣe rí ire o àfi kò gbé mọ́tò tó ń lò wá ọ̀rọ̀ yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́. wàlá tún fún sídú filẹ̀ ara ní ìbáradà ìsílẹ̀ ìhẹ́. bẹ́ẹ̀ àfa ẹ bá gba millions lọ́wọ́ àwọn olóṣèlú jábọ̀ kíkọ́ làbọ̀ bá pààyàn pa gbé ọ̀pá gbé bàbá rẹ̀ lọ́dà kìá mà ní. ẹ̀mí ọmọ ṣé bàbá rẹ̀ lọ́dà jọ́lá kìá mà fà. ọsọ ọlọ́run ní mágájí ilé wọn ni. wàlẹ́ tún fún sídú filẹ̀ ara ní ìbáradà ìsílẹ̀ ìhẹ́. ọlọ́run ni ẹ má balẹ̀ jẹ́ lẹ́gbà tí mẹ́rọ̀ tuntun kan mi ṣe. wàdí tẹ̀mí ọlọ́run bá. wàdí tẹ̀mí ẹ̀ sàdúrà. káwọn fún un wàtọ́mọ́ un. àti gbogbo àwọn agbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ láti kí a mọ̀ kò ní burú fún wọn. ami ami wọ́n sàdúrà lè lọ ní kílọ̀ ní ó tó láì rẹ̀ ń jó fún ẹlẹ́múlùkù wọ́n tàkì ara wọn lẹ̀ wọ́n sa kùránì láì má yé kùránì lọ́fẹ̀ẹ́ láì má yé bàbá wọ́n agbàwẹ́ nítorí ìlọrin lọ́fẹ̀ẹ́ ẹbí ẹ̀kọ́ bẹ́ẹ̀ni kí wàá ní tiẹ̀ àfa njẹ́ wàá sentoro lọ́mọ níbo tá bá kúyà lọ́ bá kádùn àmì bẹ́ẹ̀ tán ọba tiẹ̀ múlò kù wa nìkan ní kúyà lómi ka dáhùn. wọ́n sì tó màlúù mọ́lẹ̀ ká tó bẹ̀rẹ̀ kurani. wọ́n sọ màlúù mọ́lẹ̀. ta ló fàràn tán òun màlúù yọrọ kìíyà. kò sí. aba gbẹ̀yìn ka wá di olè kalẹ̀ wá di gbàjú ẹ̀ wá dọ̀ ń jìbìtì kalẹ̀ wá dọ̀ ń jìbìtì. wọ́n fẹ́ lè pèèyàn aláw bẹẹ ti maa lọnu ẹ ma fi jẹ ole bitibiti ẹ ma fi basal kurani. bá a bá kọyin kó máa ń dàlà àwọn adarí padà sí jọ́ọ̀sì. kàkẹ́ ànábì ẹ tún lè tẹ́wọ̀n tibẹ̀ náà wò. bá fún ọ ní wákà gbogbo ọmọ náà fi kì í ti bẹ̀lú gbó. wọ́n ti bẹ̀lú gbó. àwọn aláàbò sí má ti rẹ̀ wọ́n. má ti rẹ̀ wọ́n. àwọn òòrè bì kan ké wula àwa ń gé. gbogbo ọmọ náà fi kì í ti bẹ̀lú gbó.
la mo si wa ti re won awa re bi kan e u la wa nke gbo munafiki ti be lu bo awa la mo si wa ti we won igaga gbo bi kan e u la wa gbo munafiki igaga gbo awa la mo si wa ti we won awa re bi kan Allahu akbar Allah eta le pelon oba yin be ti pe njo wala tufsidu fil ardi ba'da islaiha ke balan tu le lezo lo tun ke se ba jama ba'da islaiha mabo wadi'u e pe olohun khaufan ni pelu faya olohun wa tama'an ati ni na ke balan lo se ntem fe inna ra'amatallahi qareebun dajulaju ke mi olohun suma baba ti pe mi o suma ko pe ki bayi inna ra'amatallahi qareebun ke mi olohun suma ta ni min al muhsinina ogbe nto ba dani afa ogbe nto ba dani afa ke olohun suma tan Allah osume osume gba won ni ri eni oba da oba kan pe nje man sadua ogbe je ni tenu odo ti tale nu odo ti nu wa ni o si ogbe je n tara ri odo ti tala re mo ogbe ala riri tani ogbe je ni ti se re mo tani se re mo tani se re da loju ni ati je ati mo re ogbodo mo ti ta logun awon oluku la fa gba ta ti si ajike wa ja bere o awon ole ti je je kuje afa ni an lo to agba e ba fe mo ko safa la re lo mi e dero e je ko doro wo han ba pa o tare gede won para he kan baba ra won kan be ni sawon lati siwaju olohun sawon lai be lohun awon won pe koju oro joro sawon ni e se wa fe ba tin je muslimi ati ja fa ti be ba je won fe ba tere ara won wa risuku man yasha'u bil hisabin olohun ama re ni owu se to ngo ni mo nwo lo ngba ni ngojo ku jeje re olohun kan mo sabi re wa yarzuqu man yasha'u bil hisabin o de so kile la jagba nta kan bidolo baba la jagba lagi baba la jagba kini won ta tun bidolo ni mo sin gba baba la jagba lagi kile won nta tun bidolo si awon meji mo da ko e wa demu e mo ta won lu jibiti ri o si ẹni kan fẹjọ wọn sori baba la gege si baju eri ni rara o abala jagba ah ba lo won ti won mo tiriri won mu o san la so dudu pa mo ku pari nibo won tan ka lu sagba wa ya risuku ma ya sha'u bila hisabin ibe re nkan to lo gbo wa lati ku tonu ile daumi ile togo wa ba sha adam ile gbo baba la jagba la gege rahimahumullah gbo ne gbo masaba amin amin olu gbe asaka wa na gigirun lati lu to tin bo wa rin saka to si mi lo wa ri ni ayi da pada be nkan lo le pada bo ba si ya wa ta lo ki o me won so ki yan go wole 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 o be de wa ya risuku ma ya sha'u bila hisabin bo ba fi ani pade to wa so bo lo nkan yes won ti so pe ngbe bo eh won so be won ti ba so la re po ngbe bo awon wo won bo so awon lo bo so wa yarzuqu man yasha'u bila hisabin e baba la jagba e won ta se pelu baba jeku kaduri oni baba million te ba fe gbe so baba ni ngo fe wa salu so fulun qala alhamdulillah baba sa wala le ko bima to si bima wallahi ko ko be de a je ti eku ni gbogbo n to ni a jo pe meta ni ku le meji me a jo pe ni o wa ya risuku man ya sha'u bila hisabin olon le mi olon mama re ni o ba wu mi se lai ni siru wa ya harima man ya sha'u kama ya sha'u ba won wa se agbaye kin won ta tun e lo lowo ta won lu jibiti ri ko si
Baba Salati Olorun kan ke won owo won gbede baba ni egba mi o Baba so Salati won gbede o egba mi e wa gbe jade o gbe jade egbe o wa ya risuku ma ya se o bila isabi Olorun so feri ni baba wa Salati agba amin awana ka wirisi insha Allah nyo ta wolo wa si lo ni yayi beni afa baba mbemba duwe sa won wele wonu le beni awon ya awon to tele wulo wa a ka wulo ojoko masalasi wale wa masalasi ojoko baba detan to awulo si gbe ogidi wa fun baba salasi won wa de bi enu na eh enta ni wa me da won ni awulo won be wa awon ye awulo wa masalasi be ti pe olohun ge feri baba allah awulo won jade to ti pata jade oni de bi to olohun oni bi to olohun oni de be o si de be o si de be te ku wa ya risuku ma ya sha won pataki olohun ati ibi won tin sin olohun ati ibada kan mensi ati ibi won tin sin won patake jo wa te gbo wa lo bila isabe ki wala wa edasun kila wa wa yesuku me yasha bila isabe awa tan le wa halwa tan le so qur'an kan le tagbe qur'an le gefe leri ta ma sadua fun du leri leri gefe ri chepo olohun wa jinnu ka majinu no gbo ya fa te da be were tin be la ke se wala sabi wa jidin wala ke se o kan baba la baba yi were iya fo njibiti were bi wa jinnu ka majinu no an afa iya fo loti were wa jinnu ka majinu no iya fo o le ngbaju e were wa jinnu ka majinu no iya fa te won te se tela fu de ri afi ko an le ngbele gefe ri leri were wa jinnu ka majinu no wala were ti be ore se yo kan wala sa bi wa jide iwo ne kan ko ni were babi ba baba to bi wa fa be were wala sabi wa jide baba la baba e were wala sabi wa jide iya to bi o were wala sabi wa jide iya la ya re were wala sabi wa jide ko yin tan kabuku bawa wala lu ko alla tara do ti ti oda were ni were gi wala sabi wa jide were ti se se yo kan sabi ban you dawi mi jununi junono abai baba akramakumullah doctor ko basi lo won toju were ki lo na were lo na were diran awon agbalagba ni ma po won dok won ni pastor se ba gbadura fun were ko gboro diju ko gboro diju ki were a ma di meji o diju yo ya were o gbeyin aye awon te lo le ba were niyan were were niyan wa jinu ka majinu nu awon afa ti lo so dudu po mara awon won lo gbe po na ta so pa ati kandu ati gbogbo e were wa jinu ka majinu nu awon afa ti lo sesi were wa jinu ka majinu nu kaka nabi awon afa ti muje ti musinabu were wa jinu ka majinu nu kaka nabi awon afa ti fagbo were wa jinu ka majinu nu awon afa ti se gbaju e were wa jinu ka majinu nu wala sabi wa jide wala sabi wa jide tabi ba yudawi mi jununi jununu kaka nabi baba e ni damu doctor to wa lo won toju yin o na ti jogun were o na jogun were nlenu were diranu ati gbagbe ni wo ya risuku man ya saubi wo ya risuku man ya saubi la isabin ene ba wo olohun ni ki o ni lai ni nisure ma wa di kinin ta e ni ri bila isabin wo ya arima man ya sau kama ya sau kaka nabi baba wo ya arima man ya sau kama ya sau kama ya sha afai yo se hana fe lo mi ani mo ti je ko wa na lo wa o wa ahwa ku wa baba si wala ju be lo nene o ya tu ma o ko ya ma ba je si kile nene si kini kile ni kile ko jo nbe to ti gbaju e to nto le to nti je kuje to nti wa ku wa to le kan geriki won pada pare kan ni baba wele wo ya risuku ma ya sha bila isabin bawon alaje ala so bayi bo so yi e so won lolusi won dilele awon alaje holy e so won dilele eh won dilele awon tin wa moto e so won dilele la ilaha illallah aba mi elepo e so won dilele to ni company awon yewon ni go awon yewon golu e so won dilele ogun company ogun ni company e so won dilele wo ya risuku ma ya sha bila isabe wa ya harima le wa da kile da wa ya harima ma ya shau kama ya shau beti wa na le gwaun beti wa ni diyan ma beti wa na le gwaun wa ya harima ma ya shau kama ya shau la hilata fi risiki ko sogbon ogun oda siki abuja ko ogun oda siki be ba lu ti bi bi ti bi re te ba ko je ni ri mo ya sin yo pa ni kile ni bo le na wala ra hata fi dunya o te se mi laye ko si simi tele ni simi wala ese wala ngte bi ku ko la li kiyama e ti si wala e ya fa be
wala rojani fodo ila nto si le dakala long pada nto lo mbati long pada nto le hana re pema sele kusi si o sogwe abi ko kila wa ndo ta wa nsa dua ani nsa dua e ile nsa dua na bawa abi o tinu wa nsi ko si o kun ni nsa dua na bobe ni abobe mo la tin sa dua mo la tin se agbele to ti sa dua tin to ba jade bata adua lo si baje adua le mi baje gan lataro mi kansa omo fe ki baba re lasan o ti ko muta gbogbo nje omo loko da tai baba nda to mi omo gi gbogbo la se lo baba re gan ro mo omo re eh ndo won ni baba ro mo mo won da to mi ngba te mi amuda so ti gbale ngba te mi o gbe ma ya nti wa te fonu won mu fonu an te bayi ta lo gba pa lo lo gba pa lo ara fe ko nu ara baba tin bi ka mo to ro ro mo omo e la ilaha illallah awe go be ni omo pele ki baba o ti di nle po mu nkan eh gbogbo leke to ma lo gbogbo e ni baba n ri leke di omo baba wo bayi baba ma pe si fi mi di de di la ano mo bere ba mo mo ma bere ba mo je bayi baba baba mi atun mama feri leke mo ara se bo tin kimi no oke ko le dada bo ti ma kimi ko kimi bere dada bo ti ma kimi ko bere dada o ma ti ri dada ko le ba eyan bere ki baba le tun leke omo e leyin ka ni ri leke opolo se n tolo won gbadura re ma wa jinu ka mejinu no eba wala sabi wajiden wiri ni wiri wala sabi wajiden ko yan dana da be ta won ma yin bo ku o ton ni ko ton se ku se wiri ni e ti ya wiri wa jinu ka mejinu no baba to mo re wewu to ya ya le ti baba ro mo mo e wiri ni o wa jinu ka mejinu no iya to na ri be to mo re se be wiri ni wona wa jinu ka mejinu no aba baba to mo re wo wo ku o le ke o mo ni ntayi to mo wiri ni o wa jinu ka mejinu no iya to mo ni na se be wiri ni wona wa jinu ka mejinu no o mo to na mura rada da ba wiri o mo ni wa lasa bi wa jidi o awa gbala gba ti pari e won ni baba mu ti o mo ni dija le were mu were lo ni ere ba di meji la dede baba ba ko la yo o ma yo pa ko to bere baba muji omo muji imuji biwere badi meji lo dede baba ba po la yo omo yo pa ko baba muji omo muji omo muji ni were badi meji lo dede lo dede baba fa ko la yo omo yo pa ko wa jinu ka meji no no wa lasa bi wa jidi iyawo ntoli oko re nto baba si bi mo wa so ntinu omi wa jinu ka majinu no wa lasa bi wa jidi tabi ba yudawi mi junu ni junu no afai e ni si agbako yo se afa ti le nikan ni gbogbo bi ta fa baba ni wi nbe ni gbogbo afa lo nti ma lu jibiti ohun la nba wi were ni o were gidi were afa lo ni tin ba moti were ni o sabu la nu oro re were ni ke jaja ni wo ni kankan ni were baba la babe were iya la ya re were asojogun were nle ni o supo enu wa jinu ka mejinu no afa yi baba afa eko tin ba moti were wa jinu ka mejinu no afa eko tin ba se gbadu e ti tun fa gbo were wa jinu ka mejinu no afa oyo afa badne tin ba moti were wa jinu ka mejinu no afo yo tin ma lu jibiti tin lu jibiti ti gbadu e tin fa gbo were wa jinu ka mejinu no afa yi baba afa osun afa oduro afa kwara afa kiti afa delta afa kanu afa kaduna gbogbo bi afa akure afa akure afa abuja te n ba moti were wa jinu ka mejinu no gbogbo eyan afa state nigeria gbogbo eyan afa nigeria te n ba gbo were wa jinu ka mejinu no gbogbo eyan afa nigeria te ba lu jibiti were wa jinu ka mejinu no iwo ni kankan ni were baba la wa lasa bi wa jidin iyala yayi were wa lasa bi wa jidin awon mo te ba bi were wa lasa bi wa jidin esi lo fokan bale be ti ya were na laye olohun o sin olohun ba bi ba yudawi mi junu ni junu no ti ba wa fun ko e do ti islam da wa fun ko gbogbo ona te gbe ni te fi ya were wo laye olohun o se fun yin rorun ami nbi ati mo gbe were de si ta mi sey sey ni e aba wa fa le yin ni o ye ko wa fa le yin le ba le se were ni han wo ya were njo ba ti dajo ko tin ba ti rerin were o bere nu tabi ba gbogbo ya fa te fi ti do ti ti ko ba islam te fi ko ba ala alquran beti ya were ke tu ko le olohun o si rorun ami tabi ba ke to ya were e ko le won na e dari be ni ku be ke dari were si e won meta ni o ma lo to ra won agbalagba
awon agbalagba won wi won nitori esin ti wele o se nojo kun kekere be ni ku nisin e ko lewun e dari e wa se wele wele le wa se ba te bi ku wele le be ti wa se wele ohun olorun san se fi irorun amen be ba tun wa dali kiyama e tun jin dide baka nabi baba ye ba so humullahu yawmal qiyamah kalimatinu olorun ba tun wa gbe yin de lale kiyama idide wele ni be ti ya wele lohun pelu ogun olorun olorun se irorun be ti ya wele taye olorun se irorun amen be ti tun ya wele tali kiyama olorun se irorun wa jinna kamajinunu gbogbo eni ti o ba ni ya wele sami ba won to ya wele Walasta bi wajidi gbogbo ni ti o ba ni ya were sami ba to ya were tabi ba ludawi mi jununi jununu kaga nabi ola mane dara yin e se wajida ku de wa nkodo ti ba wa kakiri kali ko anfojuda anfojuda alquran ba afa de nkan afa wo afa gane won ma da ali ko la ba ba lo awon olopa tun e da wa du tele ko ni ko ko to ri pa iye ko olopa ko ntiti ta we la wa nda da ti gbo e su to n ta gbara won de amen da e ko rankadede pakwe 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 rankadede everybody calm down pelu awa da osi makala buku rankadede pakwe pakwe everybody calm down amen si la wa ni calm down open your boot aya e ko si bila rankadede rankadede e si ani ti la wa ni rankadede e tu e ma tu we etu etu wa bi ogo olopa kan kelu da won ni awon afa nde koke mo nu fila ah ah e ri doti e ya wire yan fa mu wa jinu ka majinunu ka nabi baba e ba fa kan lo wo igbo mo la wa ni eh aba wa tu tan aba wa tu gogo nu oko tan won wo dada won tu wa bi oko abe siti rankadede rankadede you can go now you can go now la ilaha illallah wa jinu ka majinunu sorry for the embarrassment ah no problem sir but you know Ina ma gugu situation you know this ma ro agba ko tense the sunday for embarrassment you are sorry we are so sorry we are so sorry ah no problem afa baba won fun ni won photo han wa leyin butu afa won ri ri eyan leyin butu afa edo eyan edo eyan nino butu afa ese ese odidi ese awon omo mejeji awe edi obi ojugun la ila odidi omo wa jinu ka majinu no gbogbo eyin te nsi be fun wa te fin kodo ti basila muzara wa e ya were pelu wa jinu ka majinu no were ni e ti ja were wala sabi wajide babala baba yi were wala sabi wajide yala ye yin afa be were wala sabi wajide tabiban were afa oloti were omo to babi were wala sabi wajide iyawo to fe were wala sabi wajide iya to bi were wala sabi wajide bala babe were wala sabi wajide ti wa ya were ni aya tele ke wala won se fun won rorun abi babi ba eba you dawi mi jununi jununu aba so ga e ni damu ni pari pari oro e mo le kula to gedele boyan balle nkan mo iyan lolohun ni iyan lolohun ni to sin to kun ku jadua lo adua ni e lo mura si bayi e ma wa doti en ko ni doti ko belo nkan lohun ko gba insha allah to ri pa nabi inna allah tayyiban la yuqbalu yuqbalu illa tayyiban sallallahu alaihi wa sallam sallallahu alaihi wa sallam oba to mo lolohun ko ni gba to doti afin to mo insha allah yo ni ma je ni doti ko pelo nkan lohun o da lu e lo mo kila fi mo eyin ya alajabo madinati kila fi mo okan yin ejo mo inu ejo mo tori pe alema un yagiselo ma be saube min darani alema u yagiselo ma be saube min darasin wal min darani olobe min darani walaysa yagiselo qalibal mudhni bil ma'u walaysa yagiselo qalibal mudhni bil ma'u afawa alimawo ya gosilu bi aso ba doti bo ba doti to pon sansan be ba ri ose ati maintain atomi yo mo alimawo ya gosilu bi aso funfun to ba bonu epo to pon yo te ba ri ose atomi o si mo kaga alimawo ya gosilu o me ma fo ma bi so bi min darani bo bo yo ti ma me la ra so o mi o ki la re walaysa yaghsilu qalbal mu'min bil ma'u ama afa yi okan to ba do ti omi o le fo iya gbogbo awa ta fo ati pako ati brosi ahan la fo ke be yi ta lori okan fo a hura wa lo se pelu kankan ta lori okan fo atinu a
alima wo yagusilo en tokan re ba doti oni pe olohun ko olohun da lo ta wa ni sadua awa ta fonu ta fo awa ta fonu ta fonu alima wo yagusilo ya ti ofonu ti ofonu in ogun odun benu re inu re bu inu re doti alima wo yagusilo afa yi baba baba to fo enu ti ofonu ko fonu in won di yan mo ni won le sadua ti wo tinu re bu tinu re doti alima wo ya gozilu o mi ama fo kan ga ma bi so bi mi ndara ni popo ti je ran egbin tin ba nbe nbi aso omi o kili are yanyan wa laisa ya gozilu kalibali mutini bilima o wa laisa ya gozilu kalibali mutini bilima o ka to ba do ti omi o le fo e lo fo kan yin ko mo ene male biro batto la towore o kan ri omo inu bi omo ko ni bele ko mo da lu insha allah baba sadu alo mo ban kan je si bu adu alo do eleyun e ma wule gwa sodo e alagidi o ni bele ko mo da lu abon bi nu ti fi ban kan je mo be won la fi sare baba re be olu wa e gbe nu so won pe kini alaji kini fara ba won alaji ba wa la pe ta ni ba won yin ni gbo mo wi hun o ni sadu alo mo do lu insha allah en to safari je fo ma yare ko mo ni da lu ni da lu en to la fori je fo ba kan re ko mo ni da lu en to la fori je fo re re ko mo ni da lu ni da lu en ti ola ferije fo ma re olohun ni dalu olohun ni dalu en ti ola ferije fun ya re olohun ni dalu en ti ofa la ferije fun omo ya re muslimi ti islam jo pa wapo olohun ni dalu ko re en ti ola ferije fun gifiri ti jo maniyan olohun ni dalu ka to pe ati mo kan re leran manu era bo le ni ole le je isin so la ni osu kan agba to kan ni wo olu eran eran to bo le le re je osu kan ni fin so gba ko ya ele ran sa gba ko epe bi telu ni pe ko ni fe ni oni o ah ah ni oni o afa yi baba allahu akbar eh allahu o la fe rije fe ran koni oni sadua ko lo gba duwa ko ra ko la fe rije fadie ya mi ele ro o mi ko mi le da se ran la o mi gbona mi gbona ri o di wi la re ran are ah olohun allahu akbar ti oni ja so kan lo eh eran ti o la so kan ti o la so kan ju kan lo baba do ti ko ri paro ri paro o kan na bo ti gba be lo gbe la ki amo be ayila en da me gbona si la eh o me gbona o bu le ri na ni afi wi wi ha leran leran won o jona o ero won da mi gbona so na la ni lali ki amo kan leran ni wo kan lese da lese eran se yi la se da lese da lese da ni wo eh won me ran mi won asusu kale le ri an baba kan daju ko da se gimu bi egelu ala eh ah ko da daju daju na ti le fun be akimura won ti le fun be aya elu ara ya si de be kwa ere ya si na ere pe da lese elu won si kan lese le lo esusu kale le ri ko mo le lo mo se ni wo alima wo ya gusilu ma bi sawbi min darani wa laysa ya gusilu kalibal mudini bilima wa laysa ya gusilu kalibal mudini bilima baba akramu